gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní Masọyinbo ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari Masọyinbo ń bí. Kamari Mama Soyinbo. Kamari Masọyinbo ń bí. Kamari Mama Soyinbo. Ẹ káàbọ̀ sí àkọ́tí ètò yìí ètò Masọyinbo gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tó bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà. Ìyá mi owó yín leléyìí o, ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà. Ó tún bá ọkọ̀ dé látọ̀dọ̀ àwọn remimatics, ọkọ̀ làwọn ń tà, ọkọ̀ bọ̀gìnì wọ́n máa fi yín lọ́kọ̀ọ̀kan. Ó tún bá ilẹ̀ dé látọ̀dọ̀ àwọn leisure court Abuja. Tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan ẹ máa gbalẹ̀ l'Abuja. Leisure court ni wọ́n ń talẹ̀, wọ́n ń talé. Tó bá jẹ́ ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta lẹ́gbà kúrò ń bí ẹ máa gbalẹ̀ l'Ákúrẹ́. Ó pọ̀ yẹn. Kí lẹ wá nílò láti ṣe? Kẹ́ dá ìbéèrè mẹ́wàá, kẹ́ má fi èdè míì kó èdè Yorùbá, kẹ́ dẹ̀ mú nǹka yín dáadáa. Lẹ́yìn bí ìṣẹ́jú 20 ìṣẹ́jú sọ́gbọ̀n ìṣẹ́jú kẹ́ gbọ́kọ̀ lọ pẹ̀lú ilẹ̀ l'Abuja. Àwọn tí wọ́n ṣe agbátẹrù abala tá a wà ní iléeṣẹ́ kan tó ń jẹ́ Proverb. Tẹ́ bá fẹ́ fowó ránṣẹ́ sílé láti òkè òkun wá sílé, àwọn ni kẹ́ máa lò. Àwọn ni wọ́n ṣe agbátẹrù abala tá a wà yìí. Ṣé rí i pé gbogbo ẹ̀ ń kàn ń lọ pín. Ìlú mọ̀ọ́ká nìyí. Ta ló sọ pé òun ò mọ Láìdé? Tàbárẹ́dì tó sọ pé òun ò mọ Láìdé o. Ẹ̀yẹ fi sílẹ̀ bóyá o ní ìyẹn ò jáde rí. Àfàìmọ̀ bóyá inú wo lẹ̀ lè ń gbé. Bòjọ́ máa yé lórí ilẹ̀ wá ti rógo Láìdé o. ẹ ṣeun. Fún àwọn tó ti mọ̀ yín, ìlú mọ̀ọ́ká wa, kí ló kọ yín? Orúkọ tèmi ni Laide Bakare. Kí ló dé? Orúkọ mélòó lẹ̀ ń jẹ́? Ṣé bí wọ́n ṣe kọ sí ìwé ìrìnnà yín nìyẹn? Ó wà ń bẹ̀bẹ̀. Bẹ́ẹ̀ Laide Ayinke Bakare mẹ́rin yẹn. Nítorí wípé orí ètò Yorùbá la wà ni mo ṣe mú oríkì mi dání. Kì í ṣe gbogbo èèyàn ló ní àǹfààní àti mọ oríkì mi. Ṣùgbọ́n gbà tí mo wá rí pé mò ń bọ̀ ní orí ètò Yorùbá tó ń gbé àṣà àti ìṣe wa lárugẹ, mo wá ní kí n fi oríkì mi gbálẹ́gbẹ̀ẹ́. Kẹ́ fi gbálẹ́gbẹ̀ẹ́, ó dẹ̀ gbágún náà, àbí ẹ rí bẹ́ẹ̀, ó dùn. Ó tó ọdún mélòó tẹ́ ti bẹ̀rẹ̀ sí ṣeré? Ó ti pẹ́ o. Ó ti máa pé 20 ọdún àti 5. Ọdún 25 nìyẹn. Bẹ́ẹ̀ni. Ọmọ ọdún 25 máa ti dóbí kẹ̀. Àbí? Bẹ́ẹ̀ni. Kí ni kí wọ́n bá léèyàn dóbí kí ló túmọ̀ sí? Kò sí nínú ìbéèrè tèmi àbí? Ó ti tó lọlé ọkọ àbí ó ti dàgbà, ó ti tó bímọ? Kò ń ṣe pé ó ti dóbí, ó ti fòpin sí bíbímọ. Ṣé mọ̀ nǹkan tó ń jẹ́ dó ni? Kọ́báyọ̀sùn. Rárá o. Ibo lẹ tún gbọ́rọ̀ lọ ìbá ìtorí Ọlọ́run. Níbo la já sí torí Ọlọ́run. Ẹ̀yin lẹ́ni jó. Ṣé Yorùbá nìyẹn ṣá? Ìyá mi, ibi tí ò bá ṣe bẹ́ẹ̀ ṣe ń rò, ṣe sọ pé dó ọ̀gẹ̀nẹ̀ jó ìyẹn. Ẹ mọ̀ pé yìí ti sọ èdè míì bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n mi ò fẹ́ sọ èdè míì tó yàtọ̀ sí èdè Yorùbá. Nǹkan tí dó túmọ̀ sí ní báyìí. Fòpin sí. Kí ibi tí nǹkan gún sí, ibi tí nǹkan dúró sí. Ìdí nìyẹn tẹ́ bá lo bóyá ẹ̀ ń wábì kan, ṣe mọ̀ pé ẹ máa rí kinní kan pupa rẹ́súrẹ́sú báyìí tó dó síbẹ̀, pé ibi tẹ́ dó sí nìyẹn o. Ibi tá ti rí ọ̀rọ̀ fún ibùdó, ibi tí ẹni yẹn dó sí. Ibi tí a ti rí ọ̀rọ̀ fún èdó tí wọ́n fi ń tẹ́ bá gbin iṣu, wọ́n ní kí ni àlẹ́ àgbẹ̀ tó gbin kókò tó sọ̀dó
kí ló ń fẹ́ kí ẹni kí ó gbiṣu ó ṣe tó sọ ìdódó tó do mọ́lẹ̀ ibi tí a ti wá rí ọ̀rọ̀ fún ti dídó tí ẹ lọ yẹn ni bó ṣe dó. Fún ọ níbèrè àkọ́kọ́. Kò yé mi o. Kò yé mi o. Gbogbo ohun yẹn kò yé mi o. Nígbà tẹ́mi bẹ̀rẹ̀ ṣá mo kéré gan gbà yẹn mi ti bẹ̀rẹ̀ nǹkan oṣù. Tẹ́tí bẹ̀rẹ̀ sí ń ṣeré. Mo wà ní ilé ẹ̀kọ́ kékeré. Èwo ni ilé ẹ̀kọ́ gíga? Èyí tí ò ń ṣe gíga. Ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ni. Lẹ́tí bẹ̀rẹ̀ sí ṣeré. Bẹ́ẹ̀ni. Ọmọ kékeré òṣèré ni mo fi bẹ̀rẹ̀. Lẹ́fi bẹ̀rẹ̀ ẹ̀dẹ̀ tí dàgbà òṣèré báyìí. Mo dàgbà òṣèré báyìí. Olúwa ṣeun. Ẹ̀yin èèyàn mi tí ẹ fẹ́ fowó ránṣẹ́ sí láti ibikíbi ní òkè òkun ẹ mọ̀ nǹkan tí mo fẹ́ kẹ́ máa lò báyìí prone mo fẹ́ kẹ́ máa lò torí ifá tó bá gbé ni làágúnyán fún òòṣà tó bá gbé ni là ń pa bíbọ àwọn wọn ń gbé wá wọn ń jẹ́ kí a lè máa polongo èdè àti àṣà Yorùbá àwa náà ó yẹ ká lè gbárùkù tí wọn náà káwa náà ṣe tiwa prone kí lẹ wá nílò láti ṣe kẹ́ gba prone sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká yín kẹ́ lo Masọyinbo gẹ́gẹ́ bí ìlànà àtọ̀ láti wọlé kẹ́ dẹ̀ rẹ̀ sí ń jẹ́ mùdùmúdùn ẹ̀ ṣé mo bí tó tún dùn sí ni wípé pẹ̀lú prone ẹ lè jẹ ìwé pélébé láti lè ra nǹkan kí nǹkan tó bá wù yín ní ilé ìtajà ńláńlá káàkiri orílẹ̀-èdè àgbáyé ìkíní ìkejì tó bá tún ṣe ẹ tún lè jẹ ẹ̀bùn ọ̀fẹ́ kí wọ́n bá yín san owó ìrìnnà yín lọ síbikíbi tí ẹ bá fẹ́ nígbà tẹ́ bá fẹ́ fò ẹ rí i pé ìrọ̀rùn ló bá dé pẹ̀lú prone ó yá ẹ bẹ̀rẹ̀ sí gba prone kẹ́ bẹ̀rẹ̀ sí lo prone lénìí kí gbogbo nǹkan lè máa tù kó tù fún gbogbo wa ó yá bá mi fún wọn ní ìbéèrè àkọ́kọ́ ń gbìyànjú gan. Ẹ ṣeun. Ẹ pẹ̀lẹ́ mo fẹ́ràn aṣọ yín gan ni. Ẹ ṣeun. Ó dúró tán. Adúpẹ́. Adúpẹ́. Ó ní àwọ̀ tọ̀dọ̀ tí yín. Ó ní lára náà. Adúpẹ́. Olúwa ṣeun. Ó yá ìbéèrè kèlò lẹ́mú. Mi ò mọ òǹkà. Kí ló dé tẹ́ ẹ̀ mọ òǹkà? Kí ni 1000 ní Yorùbá? Ó dáa ẹ mú nǹka kí ni 1000 naira ní Yorùbá rárá ẹja àjọna torí ẹnu yín fẹ̀ kí ni $1000 ní Yorùbá. Mi mọ òǹkà o. Ó dáa ẹgbẹ̀rún kan igba lọ́nà márùn-ún ní 1000 1 ní ọ̀kan igba lọ́nà márùn-ún kan ní 1000. Ó dùn mí wípé mi ò mọ òǹkà títí di àsìkò yìí. Àsìkò tẹ́ wá máa mọ̀ nílé. Tí mo bá kúrò ní orí ètò yìí màá lọ forúkọ sílẹ̀. Láti bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́. Ẹ̀kọ́ alẹ́ tìlẹ̀. Alẹ́ òìlẹ̀. Alẹ́ tìlẹ̀ náà ni ó túmọ̀ sí alẹ́ òtí ilẹ̀. Kò sígbà téèyàn ò lè kọ́ ẹ̀kọ́. Bẹ́ẹ̀ni. Màá lọ torí wípé ó dùn mí pé mi ò ní lè máa sọ àwọn òǹkà yìí. Ó dáa mò ń kọ́ yín náà báyìí 300 ní ọ̀ọ́dúnrún. Òǹkà yẹn wá jẹ́ ìbéèrè 300 lé ní ẹgbẹ̀rún kan 100 ní ọgọ́rùn-ún ṣé ẹ ti kọ́ 100 ní ọgọ́rùn-ún 200 ní igba 300. Mo ti kọ́ ìbéèrè 300 lé ní ẹgbẹ̀rún kan. Ó yá òun ni mo mú. Ó yá. Kí ni ọ̀rọ̀ Yorùbá fún folktale. Mo mọ̀ fẹ́ omi ṣe fẹ́ sọ ni mo mọ̀ Ẹ sọ. ẹ ránjú mọ́ mi. Mo dà. Ránjú mọ́ mi kí n lè rí sọ dáadáa torí pé mo mọ̀ pé àwọn àgbàlagbà ni wọ́n máa ń jókòó ṣe pẹ̀lú àwọn ọmọ kéékèèké. Bẹ́ẹ̀ni kí ni bí ṣe fẹ́ sọ yẹn bá mi yọ sọ. ní ìsọ bẹ́ẹ̀ o mo ní bí mo ṣe fẹ́ sọ. Ẹ bá yọ sọ yẹn. mo ní bí mo ṣe fẹ́ sọ. Ẹ bá yọ sọ yẹn. Ẹ máa tẹ́ bá ti tú gbọ́ ṣé kí bá yé ṣe ìpele yìí yẹn dáadáa. Mo ní bí mo ṣe fẹ́ sọ ni mò ń wò. Ṣé ẹ gbọ́ sọ yẹn ó dún gaara. Ṣé gbọ́ ṣé ìtẹ̀wà lẹ́yìn bí ṣe gbọ́ ẹ gbọ́.
ọkọ̀ ló lọ ilẹ̀ ló lọ Àkúrẹ́ lẹ wà báyìí. ṣé ẹ mọ̀ nǹkan tó tún wá ṣẹlẹ̀ ibi tó fi dùnyàn ni pé ẹni sùúrù ṣé ẹ mọ̀ pé mo ní ẹni tẹ́ ẹ bá sọ Gẹ̀ẹ́sì lórí ètò yìí ẹ ti ní ẹ̀bùn ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan pé ẹ sọ Gẹ̀ẹ́sì ó dẹ̀ dùn mí. ẹ gbọ́ ẹntajọ wa ò gbọ́ ó dáa ẹ máa tẹ́ bá wọ́n ní ẹ̀kọ́ padà ó yá bá wọn kọ́ padà. ẹ ṣé ẹntajọ wọ́n ní ẹ̀kọ́ padà ẹ ṣé. Kórèdé ẹ ṣé mo dúpẹ́. Kórèdé wa kọ. ẹ ṣé. toró máa dùn mí ni ó máa dùn mí ni gbọ́dọ̀ lérí tó báyìí kíkọ báyìí ṣe ni ẹ fọkàn sí a fọkàn yẹn lẹ̀ àti yọkọ̀ torí ẹ mọ̀ pé ẹ sọ ṣùgbọ́n a fọkàn lẹ̀. ẹ dẹ̀ ti gbìyànjú fún mi. gan ó yá ṣé kàn bá yín ṣe kíní dáadáa. ẹ jẹ́ n filẹ̀ mi. ẹ fẹ́ filẹ̀. ẹ jẹ́ n ṣe báyìí. ó dáa ó yá kí ni folktale àbí ṣé ẹ̀yin olóyìnbó ṣé folktale kí ni. àwọn ọmọ kéékèèké wọ́n máa rọ̀gbà dí àgbàlagbà. kí ni nǹkan tí wọ́n ń pè ìtàn ló máa ń sọ fún mi. kí ni wọ́n ń pè. ìtàn ayé àtijọ́. rárá kí ni nǹkan tí wọ́n wá ń pè. ṣé tí mi ò bá gbà ẹ máa yọ àbí. bẹ́ẹ̀ ni. mi ì dẹ̀ fẹ́ gba àkókò jù. wọ́n ní. mo mọ̀ bí mo ṣe fẹ́ sọ. àlọ́. ẹ lè gbìyànjú fún mi. Ọlọ́run àlọ́ ni. ẹ ṣé. ó yá bá mi fún ọ ní ìbéèrè kejì. ẹ pẹ̀lẹ́. àlọ́ ni. owó yín sì kì í síbẹ̀ o. mi ti ẹ̀ fẹ́ kó wálẹ̀. yé kúrò sókè kó wálẹ̀. àlọ́ ni. ó yá ẹ jẹ́ o 1921 kí ni 900 ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún 900 ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún ṣé kí báyìí ẹ fílẹ̀ ń bí. kó má bàa jábọ́ 900 ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún. ẹ fẹ́ sọ fún mi nì. ìbéèrè 21 ní ọ̀kànlélógún ṣe mọ̀ pé 20 ní ogún kí ni ogún. ẹ ti sọ. ó dáa kí ni mo pè é. n tẹ́ ẹ pè náà lẹ́kọ̀ọ́. ó dáa ìbéèrè kọkànlélógún lé ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún. lé ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún lé lẹ́gbẹ̀rún kan. ìbéèrè kọkànlélógún. lé lẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún. lẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún. lé lẹ́gbẹ̀rún kan. torí ẹgbẹ̀rún kan kí ni ẹgbẹ̀rún kan. ń bọ̀. ó dáa. ẹgbẹ̀rún kan ni 1000 àbí. ẹ sọ̀rọ̀. bẹ́ẹ̀ni. ẹgbẹ̀rún kan ni 1000 ìbéèrè kọkànlélógún lé ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún lé lẹ́gbẹ̀rún kan. ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún ni 900. ìbéèrè kọkànlélógún lé lẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún kan. lé lẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún kan. lé lẹ́gbẹ̀rún kan. lé lẹ́gbẹ̀rún kan. Ó yá. lé lẹ́gbẹ̀rún kan. tí Yorùbá bá sọ wípé tí tọwọ́ bá ti pa tẹ́sẹ̀ pa kí ló túmọ̀ sí. mo mọ̀. kẹ́ ẹ mọ̀ náà ló wù mí. tá bá pọ̀ jù báyìí lọ. tọwọ́ bá ti pa tẹ́sẹ̀ bá ti pa tí gbogbo ẹ̀ bá ti dá. tí gbogbo èèyàn ti kúrò. ẹ ti gbà á.
nǹkan tá a fẹ́ sọ yìí tọwọ́ bá ti pa tẹ́sẹ̀ pa la lè sọ o ẹni tí ò bá mọ̀ kò ní mọ̀ nǹkan tẹ́ni yẹn ń sọ ó jẹ́ bí a ṣe máa bára wa sọ̀rọ̀ tí ọ̀gbọ̀ ò ní mọ̀. Àjèjì ni ọ̀gbọ̀. Ọ̀gbọ̀ àjèjì. Àjèjì. Ẹni tí ò ń ṣara wa. Ní kíni? Ṣebí tó máa ń ṣe lóru òrùyàn wá ní ọ̀gbọ̀ ọ̀run. Ọ̀gbọ̀ ọ̀run. Inú eré sinimá láti máa ń wò. Máa mi yọ sinimá yẹn. Ń dẹ̀ dùn mí ṣá. Eré àgbéléwò. Ó dùn mí. Ó dùn mí. Mi ò lè sọ bó ṣe dùn mí tó. Ẹ pẹ̀lẹ́. Bá ń fún ọ ní ìbéèrè. Ó dẹ̀ dùn mí. Ẹ gbà. Máa ṣe wá rí ilé páàrí láàárín. Kí Yorùbá ń pè ní àdàbà? Àbádá. Kí ni Yorùbá ń pè ní àbádá? Rédò. Mi ò mọ̀ Yorùbá. Mi ò mọ̀ àmì. Ẹ mọ̀ àmì. Ẹ lè pè ní àbádà àbí àbádà. Mo ti gbọ́. Kí ni àbádà? Ẹ mọ̀? Mo mọ̀. Kí ni? Tó bá jẹ́ níbo. Kí ni máa dá àbá tí ò lè ṣe? Ṣé tó bá jẹ́ níbo míì wá sọ pé àbàrá. Mo ti mọ̀. Kán fi ọwọ́ òdì. Ẹ mọ̀ pé àbàrá ni ọwọ́ ọ̀tún. Òdì ọwọ́ ní àbádà. Ṣé bẹ́ẹ̀ náà lè ṣàpèjúwe kan sí? Pé àbàrá. Tó bá fún ẹ lábàrá, kí ni àbàrá yẹn? Òun ni ẹyọ kan. Ṣé tó bá ti di méjì làbádà? Ṣé tí mi ò bá gbàṣẹ máa yọ? Máa yọ. Eléyìí ò tiẹ̀ le. Tí bá fẹ́ lábàdà. Ṣé báyìí ni? Àwọn kan ní bá ṣàwó máa. Tí wọ́n bá fi ọwọ́ márààrún. Àtẹ́lẹwọ́ níyàn bá máa pẹ́ lábàrá. Àwọn nìkan ní àbàrá, àwọn kan á ní àó. Ìdí nìyẹn tó bá gbọ́ tí àwọn kan tó bá ní máa ṣàwó sí ẹ létí. Ìyẹn ni wípé máa fún ẹ ní ìfọ́tí pẹ̀lú ọwọ́. Èèyàn lè fún yàn lábàrá pẹ̀lẹ́sẹ̀. Àbí? Sísì. Wọ́n ní báyìí. Pẹ̀lú ọwọ́ márààrún pẹ̀lú àtẹ́lẹwọ́. Ẹ má ẹ̀bá bọ̀wọ́ ṣé èèyàn fọwọ́ kọ. Mo sọ pé ọwọ́ márààrún. Ṣé èèyàn fọwọ́ kọ ṣe tẹ́lẹ̀ ni? Mo sọ mo dẹ̀ tú. Fún wọn. Àbádà òun ni àtẹ́lẹwọ́. Òun náà ni àtẹ́lẹwọ́. Òun náà ni tẹ́ bá ní mo máa fún lábàrá kì í ṣe bó tilẹ̀ jẹ́ pé bó ṣe bá ẹni yẹn tẹ́ni yẹn ṣe máa tó bá dúró tí bá fún ní tó ṣe bá ó ti dá tó bá bó ṣe máa rá bẹ́ẹ̀ àbàrá ló máa rá lókè ó náà ní àbádà a máa rá a lò bẹ́ẹ̀ lọ. Owó Yorùbá kan sọ wípé ọlọ́lá kò ní
Ọlọ́lá wo? Ọlọ́lá jùlọ. Olóòlà. Olóòlà. Olóòlà kò ní wọ̀lú kí ọwọ́ rẹ̀ má kan ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ni. Àwọn wo ni olóòlà? Kò dẹ̀ lè o. Ẹ ti gbìyànjú fún mi gan. Olóòlà. Mo ti mọ̀. Jagunjagun. Jagunjagun. Ṣé tẹ̀gbọ́n Fẹ́mi Adébáyọ̀ àbí èwo? Ṣé jagunjagun ìyẹn? Ṣé jagunjagun ìyẹn? Àwọn ológun. Ṣé jagunjagun ìyẹn? Ṣé ìyẹn lẹ ń sọ apá kìíní? Ẹ jẹ́ n túkà. Ẹ jẹ́ n túkà. Ṣé mo lè túkà? Ẹ lè túkà. Ẹ túkà mi. Kí ló dé tẹ̀yin náà máa ṣeré orí ìtàgé? Èmi ò máa ṣe. Ẹ mọ̀ ṣe. Láyé. Olùkọ́ ni wọ́n bí. Olùkọ́ ni mi. Eléyìí tẹ̀ ṣe yìí. Ẹ ti ṣe. Yorùbá láyé mi mélèé ṣàìṣe. Mi ò máa tààtà débi kí ilé bá tààtà. Mi ò mọ kí ìlà débi kí ilé bá lági. Ẹ gbìyànjú ẹ. Ẹlú olówó méjì jù kó dàrú. Mi ò mọ ọ̀nà mìíràn tó jù kí ìṣe Yorùbá. Ó yá kí ló ló là. Kò le. Kò dẹ̀ le. Wọ́n ní mi ò lò lájú ọba ẹranko. Ajégúnjẹran kìnìún. Mo ti mọ̀. Ẹranko ni. Mo ń bá lọ ni. Mo fẹ́ sọ̀rọ̀ ẹranko tó jẹ ni. Mo fẹ́ sọ̀rọ̀ kìnìún. Ẹ ní sùúrù. Olóòlà jù. Kìnìún olóòlà jù. Ẹ tó yọ ẹ fún mi ní àǹfààní ìgbẹ̀yìn. Bá mi parẹ́. Ẹ fẹ́ fún mi láǹfààní ìgbẹ̀yìn. Bá mi parẹ́. Àwọn ọ̀kọlà ni àwọn tó máa ń dábẹ́. Àwọn tó máa ń dábẹ́. Ìjìntàn kìnìún olóòlà jù. Akọmọlá ìlọ́bẹ̀ ajégúnjẹran. Ó máa ń kọ̀yàn bẹ́ bá gbégbá ọ̀nà kìnìún yẹn. Àbí aya ọmọ akọmọ láì lọ́bẹ̀. Olóòlà àwọn ni wọ́n máa ń dábẹ́ fún ọmọ. Àwọn náà tí ẹ bá fẹ́ ya làálì àbí gbogbo ẹ̀. Àwọn ni wọ́n máa bá yín ṣe. Àwọn tó ń kọlà. Olóòlà náà làwọn náà. Ó dùn mí. Èmi gan ó dùn mí. Ó dùn mí. Tíbi kìnìún yẹn ló dùn mí. Nítorí ẹ̀ ń gbìyànjú. Ṣẹ́rí. Ló ṣe ń dùn mí. Ẹ tún ti gbé pèlè yìí sí. Mo gbélé. Arán ni tó máa rán yàn létí. Ìyẹn náà wọlé. Èmi ni mo lè wo Yorùbá yẹn. Ṣé mo rí sọ? Arán ni tó máa rán yàn létí. Ó dáa. Kí ni ìyàtọ̀ láàrin? Kí ni ìyàtọ̀? Kí ni ìyàtọ̀ láàrin ìwọ àti ìwọ̀? Ìwọ àti ìwọ. Kí lẹ̀ ń sọ? Ẹ jẹ́ wo. Ìwọ. Ẹ jẹ́ wo. 1268. 68 ni méjìdín. Láàdọ́rin. Ok, méjìdínláàdọ́rin. Ok. Ẹ̀sìn rẹ̀ tún yàn sí àwọn orin. Ó dẹ̀ dùn mí ṣá. Ìpele yìí gan ẹ pẹ̀lẹ́. Ṣé mo sọ bẹ́ẹ̀? Ẹ sọ. Kí lẹ rò pé ẹ sọ náà?
èbó wo lẹni mo sọ. ẹ̀yin ẹ sọ́nà ẹ kàn sọ ṣeré. mi ìrántí mọ́ báyìí o. ẹ rántí mọ́. n tẹ́ fi yọ yìí mi o. tẹ́ẹ̀dẹ̀ tí ṣe bí ewé ìran ló ń ran kí lẹ pé ewé aràn ló ń ran yín létí. Ó má ṣe ilẹ̀ ń jẹ́ nìyàn. ẹ mọ tó jẹ́ kó dùn mí. Kí ni? nígbà tí ẹ ti ní kí n wá sí orí ètò yìí mo wá jókòó tì. mo jókòó tì o. bí tí kò bá tán gbogbo èèyàn tó bá ti sọ òyìnbó ojú burúkú máa fi ń wò wọ́n. máa ní kí ẹ ní. bẹ́ẹ̀ rọ̀ dẹ̀. ọmọ ìyá mi. aṣọ lọ́pàá padà mú mi. tẹ́ bá wòra yín. aràn yẹn ni o, aràn yẹn ni o. èmi sọ òyìnbó ń bí. ká má rí Masọyinbo ń bí. ó yẹ ẹ jẹ́ ká dá ṣe kí lẹ mú rere ìwọ. ṣé possible. ayọ̀ possible yẹn. pọ̀pọ̀pọ̀pọ̀. ó yẹ kí ìbéèrè ti tán báyìí. ó kù márùn. ó yẹ ẹja ṣe kíákíá ìgbà mélòó. mo dójú tira mi. gbàrà kí ló wà ń bẹ̀. mo dójú tira mi. èèyàn ló wá bí tó jẹ gbèsè. mo dójú tira mi ṣá. ó yẹ kéèyàn máa dúpẹ́ ibi tó bá wà. èèyàn ló wá bí tó jẹ gbèsè. tí ìrà àṣírí ṣáà ń bò. èèyàn ní sexy steel. ṣé mo sọ wọn lè gbọ́ èèyàn kọ́ ni Stephanie Coker ni mo kàn ń sọ ṣeré ni o èèyàn lọ̀rẹ́ mi fast. tí èèyàn bá ti sọ èdè mi báyìí ojú burúkú èèyàn dáadáa ni mí o bọ̀ mi bá mi lọ bọ̀ tiẹ̀. ẹ máa lọ. tó bá jẹ́ pé èmi ni mo wà nílé tí mò ń wo ètò yìí mo máa sọ òkú fúnra mi máa mú òkú máa wà. ẹ burú o ó ti tó ẹ burú o. oyin lọmọ gan ẹ mọ oyin lọmọ wèrè olórin ibi ó jẹ gbèsè oyin lọmọ jẹ gbèsè. ẹ gbìyànjú o níbikíbi téèyàn bá ti dé kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tiẹ̀ ni o. mo tún kọ́gbọ́n. ẹ tún kọ́gbọ́n bẹ́ẹ̀ ni. má fi ojú burúkú wò yàn. Ọlọ́run fi ìyà jẹ mí lẹ́yìn. ṣẹ́rí ibi tí ẹ̀kọ́ wà ń sìn. ojú burúkú tẹ̀ máa fi ń wo àwọn tó sọ èdè míì yẹn. Ọlọ́run dẹ̀ sọ pé wọ́n ṣẹ́ wọn ọ̀rọ̀ dẹ̀ fojú tó ń pé wọ́n ń sọ òyìnbó bí ṣe máa ń ṣe ìmọ̀ ní. kí ni o tún sọ òyìnbó. o tún sọ òyìnbó. má sọ òyìnbó. òun lẹ́dẹ̀ ń sọ yìí. ọkọ̀ táyé pẹ̀lú ìdìbò owó ara wa fúra mi. ó yá kí ni ìyàtọ̀ láàrin ìwọ àti ìwọ. ìwọ ni ọmọdé. ọmọdé ni ìwọ. tó bá ṣẹ̀ṣẹ̀ bí ọmọ níbi ìdodo. bẹ́ẹ̀ ni umbilical cord. bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ṣe sọ. ni ìwọ kí wàá ní ìwọ. èèwọ̀ tí yóò gbọ́dọ̀ jẹ tó máa ń korò lẹ́nu. ìwọ. ó máa ń korò. kí tún ní ọ̀rọ̀ míì fún. yóò gbọ́dọ̀ jẹ. rárá kì í ṣe pé ń korò. èèwọ̀ ni.
èèwọ̀ yàtọ̀ sí ìwọ. Ohun àìjẹ, ohun àìgbọ́dọ̀ jẹ. Bí májèlé. Májèlé ni ìwọ. Májèlé. Májèlé yẹn ni pé má jẹlé o, èèyàn ò lè jẹ léléyìí o. Èyí tó ti jẹ yìí ọ̀hún ni o, ọ̀hún jẹlé, májèlé, ò lè jẹlé. Ó yá. Dárúkọ ọdún méjì lára àwọn ọdún tó gbayì jùlọ ní ìlú Ìbàdàn. Dárúkọ ọdún. Ṣebí Ìbàdàn lẹ ṣáà ní ilẹ̀ ẹ́. Mo ń gbọ́ yín. Ọmọ Ìbàdàn ni àbí ará Ìbàdàn? Gbogbo ẹ̀ mọ́ra wọn. Méjèèjì ni. Mọ́ra wọn. Mọ́ra wọn. Bẹ́ẹ̀ni. Àtọ̀ṣun àti Ìbàdàn. Ọ̀ṣun àti Ìbàdàn. Ọ̀ṣun àtọ̀yọ́ méjèèjì ni. Ni àwọn òbí mi méjèèjì. Ni àwọn méjèèjì. Ìkan jẹ́ Ọ̀ṣun, ìkan jẹ́ Ọ̀yọ́. Ọ̀yọ́. Ó dáa. Ó yá. Ṣé tí fẹ́ mú ilé yìí? Ṣé tí fẹ́ parẹ́ yìí? Rárá, tẹ bá gba ìbò. Dárúkọ ọdún méjì lára àwọn ọdún tó gbayì jùlọ n'Íbàdàn. Ẹni sọ̀rọ̀ mo mọ̀. Ó yẹ kẹ́ ti sọ kíákíá ni. Mò ń wò tó òyìnbó ní sí bẹ́ẹ̀ ni. Èwo lọ́dún Ìbàdàn ni òyìnbó wà ń bẹ̀? Ìbàdàn alápé. Ọjọ́ Olúyọ̀lé. Lolúyọ̀lé wọ̀ ṣe kádìbà. Àìwọ̀ye kádìbà tó ti ṣe o. Ọjọ́ Àjòròsùn. Ìlú wo la Àjòròsùn yẹ? Ìbàdàn ni. Ìbàdàn ọdún Àjòròsùn. Wọ́n máa ń ṣe ọjọ́ wọn wà. Kò gbajúgbajà tó bí mo ṣe fẹ́. Ìbàdàn lẹ́nu àwọn tó ń ṣe ọdún Àjòròsùn sìn wọ́n lè máa sọ pé rírí ẹ̀ wọ́n sọ pé ọdún Àjòròsùn gbajúgbajà. Ẹ sọ. Ẹ mọ̀ kí wọ́n máa Ìbàdàn wọ́n pọ̀ níbi tó máa ń wá bí. Mo ti sọ méjì. Ọdún Òkè Ìbàdàn ńkọ́? Ó gbayì. Ó gbayì. Ọdún eégún Ìbàdàn ńkọ́? Ó gbayì. Ṣàngó. Wọ́n máa ṣe. Ó dà, mo fún yín. Ẹ ṣé. Ẹ máa gbìyànjú. Ó yá, mo fi òkà yẹn lẹ̀ mo fi yá yín. Nígbà tí èèyàn bá ti lulẹ̀ náà kò yẹ kéèyàn tó máa tẹ ẹni tó ti lulẹ̀, kò yẹ kéèyàn tó tẹ̀ mọ́lẹ̀. Ṣé èmi mo lulẹ̀ àbẹ́yìn? Èmi ni pé tí mo ṣe ti lulẹ̀ dé ibi tí mo lulẹ̀ dé yìí tẹ bá tún wá ìrànlọ́wọ́ tẹ ṣe ní ìwúdà. Ìyá mi owó sì kì í síbi o. A rí èèyàn tó wá láti Ìbàdàn tí wọ́n rí nǹkan tó báyìí o. Bàbá Oríyọmí Hamzat ti ṣe. Yóò tó bẹ́ẹ̀ ibi tán padà gbárọ̀ sí ibi. Wọ́n dẹ̀ gbọ́ Yorùbá. Ṣé Oríyọmí? Wọ́n gbọ́ Yorùbá. Ṣé mo ta ni? Ṣebí wọ́n gbọ́ Yorùbá. Ta ni? Èmi ò mọ̀ o. Ó yá, mo ń gbọ́. Ọ̀rọ̀ onípọ̀. Ọ̀rọ̀ onípọ́nà. Ọ̀rọ̀ onípọ́nà ni ìkọ́sọ̀n méjì. Ikọ̀. Kí ni ikọ̀? Ẹ jẹ́ nǹkan tó wà lórí ìkọ́sọ̀n méjì tí Yorùbá ń pè ní ikọ̀. Ọ̀rọ̀ onípọ́nà ni ikọ̀. Sọ̀rọ̀ méjì tí Yorùbá ń pè ikọ̀ àbí tí Yorùbá lè pè ní ikọ̀. Ṣé mọ̀? Kí ni? Tẹ́ bá wà ní kíní wọ́n ní tí àwọn olórí ẹlẹ́sìn wọ́n ní èmi kíní kan àti ìríjú ẹ máa gbọ́rọ̀ yẹn èmi àti ìríjú Ọlọ́run tí mo bá jẹ́ àti ìríjú Ọlọ́run kí ni ikọ̀? Àyànfẹ́. Ẹ mọ̀ bá mi yọ ikọ̀. Mo ti mọ̀ àwọn tájọ jẹ́ ẹgbẹ́ ẹ dá padà. Tájọ jẹ́ ẹgbẹ́. Tájọ jẹ́ ẹgbẹ́. Àwọn tájọ jẹ́ sàwáwù. Ẹ dá padà. Sàwáwù ni ikọ̀ àbí?
ṣé sàwáwù nìkọ̀ ojú ẹgbẹ́ nìkọ̀ àwọn tájọ jẹ́ ìkọ̀kan náà. tẹ́jọ jẹ́ kan náà. tájọ jẹ́ sàwáwù. báwo lẹ ṣe jẹ́ bẹ́ẹ̀ ikọ̀ bí ẹ ṣe jẹ́ aṣojú fún. àwọn tájọ wà ní ilé ìgbìmọ̀. ilé ìgbìmọ̀ kí ni. aṣòfin ibo. tìpínlẹ̀. báyìí bóyá àwọn ẹgbẹ́ yín tẹjọ ń ṣe eré orí ìtàgé wọ́n fẹ́ yan àwọn kan láti lọ ṣojú yín ní ibì kan ẹ̀yin tí wọ́n yàn yẹn ní ikọ̀ náà bí sọ pé tí n bá jẹ́ ikọ̀ àti ìríjú Ọlọ́run. aṣojú ni. má ṣe o ẹ̀dẹ̀ gbìyànjú. ẹja kan náà tún jẹ́ ikọ̀ nǹkan méjì. irú ẹja wo ẹja ni. bí tó máa ń dúdú yẹn. ẹja dúdú kíká. ṣe ẹja àrọ̀. ṣé yẹn ló ń jẹ. bára o ẹja àrọ̀ kan a ti sọ àrọ̀. sọ̀rọ̀ Yorùbá mẹ́rin tí àmì orí rẹ̀ jẹ́ rédòdò. rédòdò. ó yá. níbo lẹ ti ń wẹ̀. balùwẹ̀. rédòdò. mélòó lẹ pè. mẹ́rin. afárá. rèmímí. ìgbòkè. dòdòdò. ìgbòkè. dòdòdò. bàbá pẹ́. rèmímí. mi ò mọ. tí ẹ bá réèyàn kan tí ò ṣe dáadáa. ẹ máa yọ. rárá má ti yọ. tẹ bá réèyàn kan tí ò ṣe dáadáa ẹ máa pè ní. ọ̀dẹ̀dó. arìndìn. rédòdò arìndìn. ẹni arìndìn ni o rédòdò. kí ló fi ń kó nǹkan èrè oko. apẹ̀rẹ̀. rédòdò. lóyà báyìí fún ọ ní. ṣé ó ti tán. eléyìí ló gbẹ̀yìn lẹ́yìn eléyìí ló kẹyọ kan. ọ̀sán já. ọ̀run dọ̀pá. mo mọ̀ yẹn. mo ṣàgbìyànjú. kò sí inú béèrè. pé mo ti já wálẹ̀ lèmi sọ pé ọ̀sán mi padà já. já ọ̀run yín padà dọ̀pá. lórí Masọyinbo. ó dùn mí o. bá a ṣe wáyé rí láàrí. ó dùn mí. iṣẹ́ bọ́ ìṣòro. bóyá. pa òwe Yorùbá 5 tó ní orúkọ ìlú nínú. ó yẹ ẹ̀sùn méjì. torí ẹ ti fojú lódò wọn. ó dáa 5. mo mọ ó ẹ ti ṣe dáadáa nígbà tó jẹ́ pé ọ̀rọ̀ ní gbogbo ẹ̀. 5 ó yá. ọmọdé gbọ́n. àgbà gbọ́n la fi dálé Ifẹ̀. bá a ti pẹ́ àárín láàrin. èmi ọmọ Ìbàdàn májàmájà kára wájú lẹ́rù. ṣé mo ní kẹ́ kíra yìí ọmọ àjẹgbígẹ̀ kára wọn má kékeré. fìkàrọ̀ fọ́ọ̀rì mu Ìbàdàn ìlú Òjó ìlú Àjàyí ìlú Ògúnmọ́lá. Ìbàdàn ò jìnnà kò jẹ́ ká wọkọ̀ lọ. sòwe ní. Ìbàdàn ò jìnnà kò ju ká wọkọ̀ lọ. mo sì rántí Ìbàdàn ló mọ òmọlá epo. ṣé òwe nìyẹn nìbàdàn. kí wàá ní. ọ̀rọ̀ ni. ọ̀rọ̀ ni. wọ́n ní akíni ń jẹ́ akíni. èwo ni ló ń lọ lójúde Ògúnmọ́lá. èwo ni kíni. èwo ni lágbájá ló ń lọ lóde Ògúnmọ́lá. ìtàmẹ̀dọ́nì. akíni ń jẹ́ akíni àfihàn ń jẹ́ àfihàn. èwo ni pẹ̀lẹ́ o ará òde Ìjàyè lójúde Ògúnmọ́lá. mo mọ̀ díẹ̀ mọ́.
bá mi yọ wọn ò gbà. Ìbéèrè tó gbẹ̀yìn. Ó máa dùn mí o. Ẹ gbìyànjú. Ó yá. Parí òwe Yorùbá yìí. Abomilámù tó ní òun ti rí eégún. Abomi láàmù ó ní mo régún láàmù. Ó yá, ẹ parí ẹ̀. Nǹkan tó túmọ̀ sí. Ẹ parí ẹ̀. Abomilámù tó sọ wípé òun rí eégún. Kí wá ni kí ẹni tó wá pọn omi láti odò kó ṣe? Ẹ jẹ́ kí Abomilámù tó lóun régún. Ẹni tó lọ pọnmi lódò. Kí ni kó ṣe? Ṣé kó lóun rólúwẹ̀rí ni? nǹkan kan náà ni. Nǹkan kan ni mo fún yín. Ẹ gbà. Ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan ti lọ. Sọ pé ó ti lọ. Ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan ti Má lọ bá lọ. òun fọ́gò lálágbọ̀n. Ẹ̀rù púpọ̀ lọ́kọ́lọ́kọ́. You don't want me. Ẹ mọ̀ pé ti gba ilé ìfowópamọ́ mi sílẹ̀. Ẹ má fi sí o. Èmi gba ilé ìfowópamọ́ yín. Bẹ́ẹ̀ni, ẹ ti gbà sílẹ̀. Mo gba ilé ìfowópamọ́. Ẹ ní ilé ìfowópamọ́. Mi ò mọ̀ pé lówó tó ẹ má fi sí o. Ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan ni mo bá wà. Eré la wá ṣe a ò bá ti jà wá o. Ìjà ti bẹ̀rẹ̀. Ẹ má fi owó sí o. Ṣé ìṣẹ́pẹ́ ń lo nǹkan? Ṣé ìṣẹ́pẹ́ ń lo nǹkan? Owó kì í síbí. Ṣé ìṣẹ́pẹ́ ń lo nǹkan? Ẹ fẹ́ kí n gbẹ ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan yẹn. Ìyá mi, tẹ́ bá ṣe ń lọ sí Ìbàdàn, ẹ gba ọkọ̀ àdágbà, ẹ tún gba ọlọ́pàá. Ẹ̀yin lẹ ṣe mí. Ẹ tún jámàlà nínú ilé. Owó oúnjẹ kan ni mo wá gbà mí o. Owó kí lẹ wá gbà? Ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan. Ó ti lọ. Jìnnà. Eléyìí wọ́n ní kẹ́ bá fi rọrí. Òun náà já. Ó dáa. Ó rẹwà. Ó rẹwà gidi gan. Gidi. Eléyìí kẹ́ máa fi kọ àwọn nǹkan tẹ́ ń rò. Tí mi ò fi gbà. Tí ọpọlọ mi fi dọ́bà. Rárá, mi ò sọ bẹ́ẹ̀. Kí ni kí n máa fi kọ àwọn nǹkan tẹ́mi ń rò? Ọ̀rọ̀ yẹn. Yorùbá burú o. Wọ́n burú o. Kí ni mo rò? Ọ̀rọ̀ tó gbomi lójú èèyàn. Kí lẹ̀ mi ò sáré kì í ṣe mo tí bá sọ pé ẹ kọ̀ nǹkan tẹ́ fi forí rò ìyẹn yàtọ̀ sí ẹ mo sọ bí ọmọlúàbí ẹ fi lè kọ̀ nǹkan tẹ́ àwọn nǹkan tẹ́ ẹ rò tẹ́ fi gba kankan àbí eléyìí kẹ́ máa kà á. Ẹ nílò ẹ̀. Ẹ nílò ẹ̀ èèyàn tó àwọn méjèèjì wọn ìwé tó dáa ni ẹjọ ẹka aṣọ yìí àwọn fabric place àwọn ni wọ́n ṣe ẹ fẹ́ lé àbíkan bá yín pààrọ̀ ẹ̀. Ó rẹwà. Ẹ fẹ́ràn ẹ̀ gbogbo aṣọ tí mò ń wọ̀ pátápátá àwọn ni wọ́n tà fún mi àmọ́ tí wàá kó lè fún yín gẹ́gẹ́ bí ẹ̀bùn. Pé ká fún yín ṣé mi ni wọ́n fún ni fabric place ẹ máa bá wọn ra aṣọ eléyìí kẹ́ máa fi mu tíì eléyìí kẹ́ máa fi fa omi mu èyí lẹ́nu gbogbo ẹ̀. Ẹ ṣé gan ni o tẹ́ wá sí orí ètò lẹ́ni iwájú lẹ máa lọ ẹ ní rí fàsẹ́yìn lágbára Ọlọ́run ẹ ní dẹni àná o ẹni èní lẹ máa jẹ́ o. Kí ni ìtumọ̀ nǹkan tẹ́ kọ síbi? Kí ni iye Yorùbá? Bẹ́ẹ̀ni. Èdè àti àṣà Yorùbá. Àwọn ìbéèrè tó wà lọ́kàn mi tí mo ní máa béèrè ni. Tẹ́ máa béèrè ni ṣùgbọ́n àwọn Gẹ̀ẹ́sì tẹ́ sọ yìí wá jẹ́ kẹ́lẹ́. Ó jẹ́ kí n gbàgbé àmọ́ èèyàn dáadáa ní mo mọ̀ kẹ́ ṣe máa fẹ́ gbẹ̀lẹ́gbẹ̀ kan yẹn sí.
adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè tó ti jẹ́ ká ṣètò eléde o ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ni tó fọpọlọ lọ́pọlọ nígbà tẹni tó ń wọpọlọ bá wọpọlọ wá sílẹ̀ ọlọ́pọlọ tí ṣe àgbàlagbà mi Elédùmarè tí ń gbé ní ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ á tún ti ṣe tòní o á tún fún wa lórí ọ̀fẹ́ láti ṣe ti ẹ̀mí o tẹ́ bá fẹ́ kópa àbí ẹ fẹ́ gbọ́ wa lórí ètò yẹn fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó wọ́n lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín àbí ẹ̀rọ kẹ́rọ̀ tẹ́ fi wò wá ní sáà yìí gẹ́gẹ́ mo ṣe sọ àti ní ilé tiwa nísìn ní erékùṣù Èkó nísìn tá a ti máa gbóhùn sílẹ̀ tó bá ṣe tó jẹ́ tiwa tá a ti máa gbóhùn sílẹ̀ gbogbo ibi tá à ń lò tẹ́lẹ̀ wọ́n fún wa lọ́fẹ̀ẹ́ àbí kí a máa sanwó láti lò ní báyìí àti ní tiwa tẹ́ bá fẹ́ ràn wá lọ ṣé gbogbo owó mi ni mò ń ná sí gbogbo nǹkan tá à ń ṣe pátápátá láti gbédè àti àṣà Yorùbá lárugẹ tẹ́ bá fẹ́ ràn mí lọ́wọ́ ràn wá lọ́wọ́ ẹ fi ìwé ránṣẹ́ sí mi ní olùkọ́@iyeyoruba.com a sọ̀rọ̀ bí ẹ ṣe lè ràn wá lọ́wọ́ láti lè tún máa jẹ́ kí ó lọ síwájú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan yẹn ṣáà ń dùn yín ṣá. ìyẹn ṣe tí wá kọ pé mo ti lérí pé mi ò ní sọ èdè mìíràn. ìyẹn ló ń dùn yín. ó pọ̀ jù. àtìlérí pàmánà wọ́n pa pátápátá. Ọlálẹ́kan Fábílọ́lá lórúkọ mi èjì ọba ní mi ò mọ Ọlálẹ́ ọmọ ajígbàgbọ́n rẹ̀ arégbèdì sọ́dọ̀ fi roko arégbè dánrọ́ ọ̀dọ̀ fi bọ́ àlédè jí ọba kó tó dìgbà míì ire o pum. Èdè yìí kò gbọ́dọ̀ parun. Ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari Masoyinbo ń bí Kamari Masoyinbo Kamari Masoyinbo ń bí Kamari Masoyinbo Masoyinbo má ṣe sọyìnbó kálejò máa lo èdè mi ni ó sọ. Masọyinbo má ṣe sọyìnbó.